Isaia orí kejìdínlógójì. Ní ọjọ́ wọn ni Hezekiah ṣàìsàn dójú ikú. Wòlíì Isaia ọmọ Ámósì wá sọ́dọ̀ rẹ̀, ó sì wí fún un pé, báyìí ni Olúwa wí, palẹ̀ ilé rẹ mọ́, nítorí ìwọ ó kú, o kì yóò sì yè. Nígbà náà ni Hezekiah yí ojú rẹ̀ sí ògiri, ó sì gbàdúrà sí Olúwa. Ó sì wí pé, nísinsìnyí Olúwa, mo bẹ̀ ọ́, rántí bí mo ti rìn níwájú rẹ lí òtítọ́ pẹ̀lú àyà pípé, àti bí mo sì ti ṣe èyí tí ó dára lí ojú rẹ. Hezekiah sì sọkún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Isaia wá wípé, lọ, sì wí fún Hezekiah pé, báyìí ni Olúwa Ọlọ́run Dáfídì bàbá rẹ̀ wí, mo ti gbọ́ àdúrà rẹ̀, mo ti rí omijé rẹ̀. Kíyèsí, èmi ti fi ọdún 15 kún ọjọ́ rẹ̀. Èmi ó sì gbà ọ́ àti ìlú yìí lọ́wọ́ ọba Asiria, èmi ó sì dáàbò bo ìlú yìí. Èyí yóò sì jẹ́ àmì fún ọ láti ọ̀dọ̀ Olúwa wá pé, Olúwa yóò ṣe nǹkan yìí tí ó sọ. Kíyèsí, èmi ó tún mú ìwọ̀n òjìji tí ó ti sọ̀kalẹ̀ lára agogo oòrùn á sì padà ní ìwọ̀n 10, bẹ́ẹ̀ ni oòrùn padà ní ìwọ̀n 10 nínú ìwọ̀n tí ó sọ̀kalẹ̀. Ìwé Hezekiah ọba Juda, nígbà tí ó fi ṣàìsàn, tí ó sì sàn nínú àìsàn rẹ̀. Mo ní ìkékúrò ọjọ́ mi, èmi ó lọ sí ẹnu ọ̀nà isà òkú. A dù mí ní ìyókù ọdún mi. Mo ní, èmi kì yóò rí Olúwa, àní Olúwa ní ilé alààyè. Èmi kì yóò rí ènìyàn mọ́ láàrin àwọn tí ń gbé ibi ìdákẹ́. Ọjọ́ orí mi lọ, a sì ṣí kúrò lọ́dọ̀ mi bí agọ aṣọ àgùntàn. Mo ti ké ẹ̀mí mi kúrò bí ahunṣọ, yóò ké mi kúrò bí fọ́nrán òwú tínrín. Láti ọ̀sán dé òru ni ìwọ ó mú mi dé òpin mi. Mo ṣírò títí dé òwúrọ̀, pé bí kìnnìún bẹ́ẹ̀ ni yóò fọ́ gbogbo egungun mi. Láti ọ̀sán dé òru ni ìwọ ó mú mi dé òpin mi. Bí akọ tàbí alápáǹdẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni mo dún. Mo káàánú bí òrìrì, àárẹ̀ mú ojú mi fún ìwòkè. Olúwa, ara ń ni mí, ṣe onígbọ̀wọ́ mi. Kí ni èmi ó wí? Ó ti sọ fún mi, òun tìkálà rẹ̀ ti ṣe. Èmi ó máa lọ jẹ́jẹ́ fún gbogbo ọdún mi ní kíkorò ọkàn mi. Olúwa, nípa nǹkan wọ̀nyí ni ènìyàn yìí máa wà, àti ní gbogbo nǹkan wọ̀nyí ni iye ẹ̀mí mi. Bẹ́ẹ̀ ni ìwọ ó mú mi láradá, ìwọ ó sì mú mi yè. Kíyèsí, mo ti ní ìkorò ńlá nípò àlàáfíà, ṣùgbọ́n ìwọ ti fẹ́ ọkàn mi láti ihò ìdíbàjẹ́ wá, nítorí ìwọ ti gbé gbogbo ẹ̀ṣẹ̀ mi sí ẹ̀yìn rẹ. Nítorí ibojì kò lè yìn ọ́, ikú kò lè fìyìn fún ọ. Àwọn tí ó sọ̀kalẹ̀ lọ sínú ihò kò lè ní ìrètí òtítọ́ rẹ. Alààyè, alààyè, òun ni yóò yìn ọ́. Bí mo ti ń ṣe lónìí yìí, Baba yóò fi òtítọ́ rẹ̀ hàn fún àwọn ọmọ. Olúwa múra tán láti gbà mí, nítorí náà a ó kọ orin mi lára dùrù olókùn ní gbogbo ọjọ́ ayé wa ní ilé Olúwa. Nítorí Isaia ti wí pé, kí wọ́n mú ìṣù ọ̀pọ̀tọ́, kí a sì fi san oówo náà, yóò sì sàn. Hezekiah pẹ̀lú ti wí pé, kí lè àmì náà pé èmi ó gòkè lọ sí ilé Olúwa.